Africa Content TV. Dr. Hamzat Oríyọmí ó fi ti bàbá wa àgbà lóde àti àwọn àgbàlagbà ẹ nàró ọmọ tó bẹ́ẹ̀ kí ni ẹ dìde ẹ kàn nàró. Dr. Hamzat Oríyọmí wòlíì ọlọ́ntọ́lọ́run lásìkò Ọ̀yọ́ níjó ní ìta pàdé gbogbo ayé ni àgbo ní wí bẹ́ẹ̀ ni all right níjó ní ìta pàdé sojú èmi bàbá ọ̀ràn wa o àmọ́ púpọ̀ mi àwa là á jẹ lọ́jọ́ fẹ́ béèrè irú ẹ̀ àdéhùn tẹ ẹsẹ̀ ń jọ ẹni pé dábàá yẹn àná ti ṣe Mákindé gbáwó ọpẹ́ bẹ̀rẹ̀ ẹ kọ́kọ́ dú ọpẹ́ òun náà kí bàbá olóṣèlú wá sí. ọ̀dà à ń fọ́lò wọn gbogbo social media wọn là ń fọ́lò. bàbá ẹ wá sí. àmì òbéèrè mọ́tà ìyá lọ́jà ló ní mọ́tò wà ní ẹ̀sán visa. àbá tó ga bàbá àjùmọ̀ rẹ̀ ẹ̀jọ́ náà lọ. àwọn àpẹ sọ̀rọ̀ lọ. àkúrú ó bẹ̀rù Ọlọ́run lára wa kọ́ mọ́ yàn wá jẹ́ o. àwọn náà dábàá ní ẹ̀yà sá lọ lọ́hùn. wọ́n sì ní àbá mi lóje. torí ìdí bàbá náà ló jẹ́ kí n sẹ́kù bá a lọ fún bọ́lá. ó ti ṣe ọ̀fun. àti bàbá wa sẹ̀ ló ṣe é wojú wọ́n tì mí kò mọ gòjé mọ́ tí ń sọ. náà àdùgbẹ́ àdùgbẹ́ kájọ kó o. all right sir èmi ní kí àwọn tó ṣe wá sí ni kọ́ má di. ọ̀ya àwọn ọmọ sí lọ báyìí bàbá bẹ̀rẹ̀ ọ̀ya ṣé ká ṣe máa ṣe ṣéńjọ ní ṣíṣe àlà àṣẹ bẹ̀rẹ̀ ṣe àlà àbẹ̀rẹ̀ ní sí. ṣé kí ni ẹ wà lọ́dọ̀ yàrá. àtúntò bá ẹ̀rọ tùmá náà àmọ́ dúró ni. all right my face can. kí ni ẹ tó àlọ́ yín àbí pé. wọ́n ti wọ́n ẹ̀. ọwọ́ àlẹ́. ṣé wàá bí àbújá gbé. ṣé ń pè é àbótí. ẹ 80. ẹ wọ́n gbé ta jàjà. ẹ wọ́n gbé ta kí iná má bà ní traffic. ẹjọ́ ìgbà ó ti wà bẹ́ẹ̀ ó ti wà bẹ́ẹ̀. ọ̀ya ẹ̀yẹ́ máa ó ti wà bẹ́ẹ̀ lọ. ẹ á sì gbà kí fún n ẹ. bẹ́sẹ̀ mọ̀ fàdí màá tẹ́ kí fóònù bàbá ọmọ yẹn dákun. all right. sọ́bí àyìn náà rí tọ́dún tó ní ẹ̀ lọ gbé ní ọ̀gá tó ti ń sìn. ẹ ti fóònù mu dáadáa o ẹ̀ka yóò mi fóònù o. ọlọ́jà rí pẹ́sà. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وبه نستعين رب زدني علما وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون لك الأمد يا بلدون إلهي وخلاكي وسؤلي ومائلي إليك لدى الإعزار واليسر أفسر إلهي لئن جلت وجمت خطيئتي وعفوك عن ذنبي أجل وأعظم إلهي أجرني من عذابك إنني أسير دليل خائف لك أخدع أسير دليل خائف لك أخدع بسم الله إنا أعطينا. بسم الله الرحمن الرحيم
الرحيم إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. آمين. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم. آمين. الحمد لله رب العالمين. آمين. الرحمن الرحيم مالك يوم الدين. آمين. mo kí ẹ̀yin ìlànà Ọlọ́run. أكيد. ẹ̀yin tẹ́ ní fún nọ́mbà Ọlọ́run lọ́wọ́. ما شاء kò الله. sígbà tẹ́ gbé Ọlọ́run tí nẹ́tíwọ̀kì rẹ̀ bá dì. إن شاء الله. always available. ما شاء الله. ẹ̀yin tí nẹ́tíwọ̀kì Ọlọ́run bẹ lọ́wọ́ yín ṣe wà Hasan. bàbá àgbà ló jẹ́. أدام الله حياتكم. bàbá Kausara. أدام الله حياتكم. bàbá Alimari Dàbí. bàbá Bátúndé Kéwùmọ́lé. bàbá Mutata. أدام الله حياتكم. ṣe wà Hasan. ما شاء الله. wọ́n tó fi yín lọ́lẹ̀ tẹ̀ jẹ́ ambassadọ̀ wà ní lórí ní àyè. بني. tẹ̀wá jẹ́ ambassadọ̀ wà ní rí. ما شاء الله. ọba tọ́lọ̀ yín bẹ lọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀ tó fi lé lọ́wọ́. بني. Ọlọ́run o. أبيسي. ọgbọ́n tí jẹ́ra àdánwò àgbákò fìtínà wàhálà àti lájẹlọ àti lárílù àti ní kádàrá àti lábẹ́rẹ́ wọ́n jẹ́ sábàkọ̀ rẹ̀ láyéláyé. gbogbo nǹkan bá gbọ́wọ́ yín jáde báyìí ó máa dáa ni. بني. wọ́n gbọ́ àwọn Oríyọmí làwọn lẹ́jẹ́ àwọn ọmọ pé lórí tó súnmọ́ lọ́hàgbọ́ látara kí wọ́n ti dáa tó. بني. Ọlọ́run o bàbá wa Afọláyan Lebanon àbí gbẹgbẹ jòkó yìí gbogbo tí jẹ́ sùnmọ́ra àgbáyé ìlú jòkó yìí. pátá. إن شاء الله. ọ̀fọ̀rọ̀ tí iná ti sọ̀dọ̀ Ọlọ́run. أي تسوي. ṣé wàá sàn ọ̀rọ̀ yìí tó fi ṣe wáàsí لا. tọ́lẹ̀ ti ṣe wáàsí. wàláyé abáwàsí lẹ́nu yìí ẹ ti ṣe wáàsí. tí n bá kàwé kankan àwọn yẹn wà di ẹsẹ̀ mi ní à. ó ti bá tẹ́nìkan ṣe wá sí o. òní ṣe máa. ọba ló di dọ̀jọ́ lára tán lára. àbí yìí gángan wá sí lẹ́sẹ̀. wàláyé wáàsí lẹ́sẹ̀. gidi gan. ẹ̀yin gan fúnra yín àwa tó fi hayé pé yẹn nìyí. Allah. Masha Allah. láì ní mi sojú wọ́n sì ń ṣe bàbá fọmọ mi yà mí lọ. bẹ́ẹ̀ni. ẹni mọ̀ pé wọ́n ní bàbá Káwùsárà lè kàn. yes of course. láì ní mi gbogbo nǹkan ìké wá sí wọ́n sì ń ṣe lọ. Masha Allah. In fact bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ ní bá ti rí bẹ́ẹ̀ ni àtọ́ ní orí. Insha Allah. abájọ lára rẹ̀ abájọ. Oríyọmí abájọ. abájọ lára rẹ̀. abájọ láàrin. onílẹ̀ẹ́lẹ̀ wọ́n ti mú òun náà ọwọ́ sọ̀kù sí bẹ́ẹ̀dì báyìí òun ní jábọ́ láíláí. ọkọ yìí bàbá tẹ wá ń jòkó ni mo kí èèyàn fà bàbá náà kára yìí náà fà làwọn náà àbí bẹ́ẹ̀ni. wọ́n tẹ wà kára táwọn akára ni. àtàwọn ìgbà kìlọ̀ bẹ́ẹ̀ yà fà ẹ̀ sì wà kára jáwé dàbí kọ̀ lọ. ẹ má pèsè ìlú yín ni ẹjọ́ máa yàtọ̀. a ní a máa gbọ́ kẹ̀mẹ̀kẹ́ òkè yìí kọ́dà bẹ́ẹ̀ bá lè wá. bẹ́ẹ̀ wá lè wọ orú tí a bá wà wọ̀ yìí àbẹ̀ wọ́n lè tí mo wọ̀ ẹ yìí. lè wá lọ bí àwa náà máa ẹ ní wọ̀. ma padà sí ibúlẹ̀ yìí láyé. àmín. látọ̀dọ̀ yìí káyọ̀ gbogbo bàbá tó wájú kó yìí àpàdé sí bọ́ọ̀ ní kàn yín o ọ̀rọ̀ yóò sì ní dàrú wájú ọ̀rọ̀. àmín. àwọn olójú kù sí. ọlá ṣe. ọ̀rọ̀ sí rẹ̀kọ̀dì. ọ̀nù. kọ́dà òun náà ló pè wá lọ́kùn wé. ọ̀nù. ó ti wá bá mi ní ògùnpá kílẹ̀ gbé mi ògùnpá ọ̀yọ́ ní bá dúró bẹ́ẹ̀ bá dúró ọ̀sán ó ti wá bá wa bẹ́ẹ̀ tẹ́lẹ̀